Testimony be record yi jade o pe akole e ni mo mo lore witi witi lo nta aya ti ya video e o mele re kete o duro gbangba gidigba mama testimony e tun gbe soke mo so ni gba tori pe yo ji testimony gbogbo isoro o nbe ninu aye mi oju ogunle bi a ni pe ko si reti mo mo pa ko jina wara lo ba di testimony olorun to se li fun ni ko so to soro ewo video mo mo lore ni e wo video eleyi adabale tutun ti foluke awoleye mama testimony pe akole eni opela egba opela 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 folorun to sorunla iyanu lo foro aye yi se opela e o ti ri kankan etuba opela folorun o opela iran lawo to gaju ni moriba o erin la lo bara aye mi o opela ewo video CD mejeji lo tech yato ati gbe jade by marketed and distributed by Exotic Music 48 Airport Road Mafoluku Junction Mafoluku Osodi Lagos telephone 09036669583 audio CD ati VCD ori ami ta pe akole eni mo mo lore atele ta pa akole eni ope la on evangelist Foluke Awoleye mama testimony o ti jade you are blessed as you grab your copy in Jesus name.